Baby. I'm a lot of it. Ṣé tata náà yẹn? Ó ga o, kí lẹ wá mú bọ̀ fún mi? Dídì ìjẹ́ ń disturb mi látàárọ̀. Ṣé tó tẹ́ ń disturb mi látàárọ̀ náà? Ó ga o, kí lẹ mú bọ̀ wá fún mi, kí lẹ mú wá fún mi? A ti jókòó, a ti jẹ gbogbo ẹ̀ lọ́rùn, in fact. Látijọ́ mi ni. Ẹ tẹ̀ wá rántí èmi tẹ fi sọ́lé gbà. Ìyá yìí o, pé ìyá yìí o, ẹ fi ìyá kan sílé o. Kẹ bá mú kankan wá, kó tẹ̀ jẹ́ kọ́ mọ́ mi ní park lásán. Ẹ wo ìyá jẹ́jẹ́ lẹ́yìn yóò sí wà láì mọ̀ kan. Ṣé ta ló wá mi wálé náà? Mi ò kankan tí wálé. Bọ̀bọ́ kan báyìí tó ń pè lókìkí Ibrahim tó bá ti wá mi wá ẹni mo wà ní. Pé ìyá láyé ẹ̀ ti dé o. Ẹ wo ọba fẹ́ lọ rí láǹsù. Ó dá o, ẹ káàbọ̀. Ṣerú ẹ̀sẹ̀ ìgbà tèmi náà wà ń gbé ìwé báyìí. Gbogbo ayé yìí kò tẹ̀ sí. Agbó tó ń pè mí sí gan mò ń lọ. Wọ́n ṣe ń lọ, mo ṣe ń rún wọn pa. Mi ìṣèkò tẹ̀ síbi tí mi lè gborí wọ̀, wọn ò bí wọn kú. Ẹ má wọrí, ẹ máa ṣe ní ìṣojú ilẹ̀ wa. Alájẹ. Ṣé ẹ dàgàrí? Mo ní márùn-ún ni. 100 naira. Ẹ ní ṣúgà ni. Ṣúgà ni. Ẹ wò, ẹ máa fún mi lómi nìyẹn o. Ẹ fún mi gàrí kan. Bí ọ̀tà ló wà o, kò sí omi o. Ẹ má tún gbé yẹn wá jàre. Pure ọ̀tà òye. Kò sówó lọ́wọ́ mi máa lọ tún lọ ra pure ọ̀tà. Ẹ ní omi nílé ni. Omi wà nílé, bọ̀m tómi wà ó ìjì díẹ̀ sí bíbá yìí. Ìkùlé lọ́hùn ni omi wà. Ó fà gan lẹ́ ń sọ yẹn. Ẹ lọ bù wá. Èmi máa dúró dè yín, máa dúró. Tẹ̀bí bí mo ti fẹ́ mú kẹ́ mú spoon sínú ẹ̀, ẹ bá mú ṣọ́fẹ̀ tó dáa sí. Yàrá jẹ́ tiwa. Tó bẹ̀. Ní dá mi lóhùn kẹ̀. Ó yẹ lọ mú wa. Ẹ jẹ́ kí èmi mú gàrí kan sọ́wọ́ ẹ lè mọ̀ pé mo ti mú. Torí mi ò fẹ́ wàhálà o. Ó yá ẹ má pẹ́ o. Ẹ má pẹ́ o. Continue. Ẹ má pẹ́ o. Ẹ má pẹ́ o. May God not allow them, may them kill Ẹ má you. pẹ́ o. Ẹ má pẹ́ o. Tó bá lọ wọ́n dúró. Ọ̀lẹ̀ tó bá lọ máa fi dín. Ó yẹ lọ́dún kí wọ́n ṣe. God have mercy upon us. Ayepegba. Ọmọ kò túmọ̀ pé kò tí tó pé ó ń jà wèrè. Túmọ̀ pé wèrè yẹn. Ó lè ti dà. Ọjọ́ tó túmọ̀ pé bad market yẹn. Good market. Ó ń ṣe ọjà rà. Ó ń
ṣe tó yẹ kéèyàn máa bá rìn àjò. ó ti yá wèé ó mọ̀ pé eégún tó bá kọjú ó máa jókòó bá máa wo fíìmù lásán. eégún ẹ̀ wèrè kí ni mo ṣe fún ẹ tó lọ pé eégún jó. olórí burúkú ò ṣe rántí wọ bàtà. I don't want ó peace. ṣe máa ń rí nìyẹn. I want problems always. ṣé mo rántí wọ bàtà. ṣé o rántí pé bàtà ẹ ó níye tí mo rà ṣá. ó lè ní ẹ̀nà àkókò tí bá dá sí ẹ láwùjẹ má lè ṣe nípa wọ́n ṣì ń wẹ̀ ọ́. a ṣèjọ bẹ̀rẹ̀ ni o. wọ́n ṣì ń wẹ̀ ọ́ tani lẹ́gbẹ̀ẹ́ lọ́kọ́ àwọn tó kú ọ́ àdúgbò rẹ̀ ṣe tí bá dá sí. a ṣèjọ bẹ̀rẹ̀ ni. a ní ní ó lè ìwọ. báàdì kọ bad market ní mi tẹ̀lé bẹ́ẹ̀ ṣe mọ́. Kí bẹ́ẹ̀ kọ́? olórí burúkú ayé gàrí ọ̀dẹ̀ ni àwọn gbogbo yóò ṣiṣẹ́ gbogbo o sọ̀rọ̀ ẹni. Sorry, ó yẹ kí n kọ́ fún ẹ kí n gé ẹnu. May God not allow them make them kill you. láàrin bá mi àti kọ́. láàrin àti àní o bá mi kọ́. láàrin àti wàláì wà kí ṣé mi wàláì wà kí èmi àbí wàláì wà kí. ebi apá mọ́nàmọ́ná sí ẹ la ebi apá. wọ́n ti níṣẹ́ ó lè. bad market ló kọ́ máa ń pè gbàgbé ẹ̀jẹ̀ ń wá ṣẹ́ ìlú yà. gbogbo ní ìdí ń dùn mí bí ìlú. gbogbo nǹkan ṣẹlẹ̀ ń lu yìí.